gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkótó ètò yìí ètò wa Masọyinbo gẹ́gẹ́ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà bàbá mi ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí owó yín ni ó tún bọ́kọ̀ dé o látọ̀dọ̀ àwọn remimatics kí nọ́mbà yín yà yìí yẹrí bẹ́ tọkọ lélẹ̀ irú ọkọ̀ wo lélẹ̀ ó dáa kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá kẹ́ dẹ̀ mú káyín dáadáa ló bá tán tẹ́ bá ṣètò yìí kẹ́ wà ní 1,100 lẹ́yìn ètò kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò àfún yín ní owó nínàpẹ̀rọ lọ́nà méjì. a lè sọ èdè ẹ̀mí. èdè èmi ò gbédè ẹ̀mí rárá èdè ara lẹ máa sọ ẹ lè ṣe èdè ẹ̀mí o. èdè Yorùbá la máa sọ níbí. wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ jáde. a tú sí Yorùbá ìyẹn dáa ṣùgbọ́n tí ẹ̀mí wọn bá ń jẹ́ kẹ́ sọ ní Gẹ̀ẹ́sì kẹ́ wá wà ní 10,000 a ní kẹ́ máa mú lọ. ìyẹn dáa tẹ́ bá yarí o tẹ́ ní ẹ̀mí mímọ́ ní kẹ́ tẹ̀síwájú o tẹ́ wá ń dá ìbéèrè yín tẹ́ ṣe ń dá àwọn òun yẹn a tún máa gbé pẹ́lú lọ sókè sí. àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí àwọn ni iléeṣẹ́ trophy iṣẹ́ tó bá ní ká jẹ́ fún yín tó ní ká jẹ́ fún yín máa jẹ lẹ́yìn ètò àbí. bàbá mi kí ló kọ yín. Adéyẹmí Biodun Oyedepo ọmọọba ni mí. wọ́n ní orúkọ tó dùn lọ́wọ́ wá ń jẹ́ Adéyẹmí Biodun Oyedepo. láti wo lẹ ti wá ọba. Ìgbàjọ ìlóró. Alagogo mẹ́mú. Agogo idẹ alumẹmu àbí ẹ fi mu ẹmu. Ago idẹ náà wọ́n fi ń pèèyàn pé ó yá ẹ máa bọ̀ wá fẹ́ mẹ́mú o. wọ́n máa ń ṣiṣẹ́ ń bẹ̀. ẹ ń ṣiṣẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ lẹ máa mẹ́mú àbí ọwọ́ àárọ̀. ọwọ́ ìrọ̀lẹ́ ni ó dáa ìyẹn náà dáa ìyẹn dáa bàbá mi ìyẹn dáa bàbá mi. owó pákó ni wọ́n ń ṣe. owó pákó ni Ìgbàjọ ń ṣe. Bódìjà àmàdù Ṣàngó sọ pákó àwọn Ìgbàjọ ló wà lọ. Ìgbàjọ ló kún bẹ́ẹ̀. wọ́n á ṣiṣẹ́ pé tó bá wọ́n di ọwọ́ rọ̀lẹ́ àwọn aláwọ̀ dẹ. alọ́fi mẹ́mú ó dẹ̀ dùn owó pákó ní Ìgbàjọ ń ṣe igi pọ̀ ní Ìgbàjọ nìyẹn. káàkiri wọn lọ sí Èkìtì gbogbo àwọn ìletò yẹn tó ti jí wà Ìgbàjọ ni. ó dáa ká tó bẹ̀rẹ̀ mo rí yín nísàlẹ̀ ẹ wá béèrè ẹni oníbèrè kan tí mo ti béèrè rí ní orí ètò Masọyinbo tí bá mi yọ sàyẹn ẹ mọ̀ pé owó pákó ní Ìgbàjọ ṣe. pákó nígbà mo wá ẹni ìbéèrè kan tí mo béèrè rí tá a béèrè pé mo wá sọ pé mo ní kí nìdí tí obìnrin fi máa ń wà ní ọwọ́ òsì apá àlàáfíà ní ilẹ̀ Yorùbá torí apá àlàáfíà ni ìyàwó èèyàn máa ń wà nígbà yẹn nǹkan tí mo gbọ́ ni pé nítorí a lè fi ọwọ́ ọ̀tún a lè fi máa torí ó yẹ kó di ìyàwó ẹ̀ mú a lè máa fi ọwọ́ ọ̀tún kó máa fi pànàmọ́ fún un. ní èní àwọn wá sọ fún mi pé ẹ ṣàlàyé ẹ̀ fún mi. ìtumọ̀ ẹ̀ ni pé ọwọ́ ibi ni
ọkàn wà. ìyàwó ẹni so yẹn fẹ́ jáde ṣùgbọ́n ẹ sọ ẹ. ó ní ọkàn ẹni. tó wá ní ká fọwọ́ tún sí. tó wá jẹ́ òkùnkùn tó jẹ́ ọlọ́wọ́ sọ pé òsì nínú ọ̀hún. ìtumọ̀ rẹ̀ ni pé obìnrin o ìyàwó ẹni ní ọkàn ẹni ní ibi dẹ̀ ni ọkàn wà pé ọkàn ẹni o kò lè ó máa jẹ́ ìrántí nígbàkúgbà tí ìyàwó èèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn pé ọkàn mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Gbogbo nǹkan tí mo mọ̀ wọ́n kọ́ mi ni kò sí èèyàn tí ó ní ọgbọ́n tán ìdí nìyẹn ṣe mọ̀ pé ti sọ nísàlẹ̀ mo wá ní mi ò sọ fún yín pé mo máa sọ báyìí ṣùgbọ́n kí àwọn èèyàn tún lè kọ́ ẹ̀kọ́ sí ni. Ẹ ṣé gan ni inú mi dùn ó wọlé bẹ́ẹ̀ ó dùn bẹ́ẹ̀ ẹ ṣé. mo tẹríba fún yín ní ọ̀rọ̀ yẹn tó sọ yẹn. Rárá o èmi ẹ ṣe tẹríba fún mi. tẹríba fún yín ni. Rárá o èmi kẹ̀ ó yá báyìí fún wọn ní. Ẹ jẹ́ wo 1372 kí ni ní Yorùbá? Ọ̀rìn. Kí ló rìn? Ẹ̀ta odò àtòdò ìsọ̀. Ìskíni. Ẹ̀ta odò. Mo gbọ́ ìsì ẹ tún ti sọ náà. Mo sọ bẹ́ẹ̀ sẹ́, mo ní ẹ̀ta. Kí ni 1000? Ẹgbẹ̀rún. Ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Yàrá pé ní ẹgbẹ̀fà tí wà níbí o. Mo mọ̀. Ó lé ọgọ́rùn-ún àti eléyìí àádọ́rin ni. Méje yìí méjìléláàádọ́rin. Méjìléláàádọ́rin lé ní ọ̀ọ́dúnrún lé ní ẹgbẹ̀rún kan. Ó yá. Kí ni Yorùbá pè ní olúkòǹdó? Olúkòǹdó. Ẹ̀sùn síwájú rẹ̀. Kò sínú wa tó wà níbí tí ò tí ì lo olúkòǹdó rí. Kò sínú wa tó wà níbí tí ò tí ì lò rí. Kùmọ̀. Olúkòǹdó. Kùmọ̀. Gbogbo wa ń bí láti ló kùmọ̀ rí. Kò sínú wa ń bí tí a ti sanwó fún àwọn tí wọ́n ń lo olúkòǹdó rí. Sísì nìkan ni ò tí ní sanwó fún àwọn tó ń lo olúkòǹdó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àbí? Sísì nìkan ni. Sọ àwọn afárá ń lò. Onígbàjámọ̀ ló ń lò. Abẹ ìfárí. Sí rí. Bá mi yọ. Èmi mo sọ. Mo nígbàjámọ̀ ló ń lò. Sọ. Ó dáa. Ẹ jẹ́ o 1331. Ọ̀kànlélọ́gbọ̀n. Orílẹ̀-ọ̀ọ́dúnrún. Lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá pè ní ṣé àkété? Rí akété. Àbí o akété. Akété.
nígbà tí ó sì ṣe nígbà tí ló ń kọjá lọ ní Jésù sì wí pé ó sì gùn rékè lọ. ó ti dùgbò àkété lọ Jésù sì gun àkété lọ ó sì ṣe nígbà tí Jésù kọjá lọ ní Jésù sì ní Àkété. Jésù sì ní gbé àgbélébú rẹ ó wúwo bí kò wúwo àgbélébú máa tọ Jésù. Gbé àkété. Bí àkété rẹ. Ó ti pẹ́ tẹ̀mí lẹ́yìn. Àkété ní ibùsùn. Ibùsùn lè tó ṣe é ká. Okòóléní-ọ̀ọ́dúnrún-lẹ́gbẹ̀rún kan. Okòóléní-ọ̀ọ́dúnrún-lẹ́gbẹ̀rún kan. Ó yá. Pa òwe Yorùbá márùn-ún tó ní ọba nínú. Ọlọ́run ṣeun, ọmọ ọba níyí. Ọba mẹ́wàá. Ẹ̀gọ̀ yẹ kí n parí ẹ̀ ó dáa. Ó yá. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Lónìí ilé ayé, èyí kan lè lórí ayé gò. Wọ́n ní Ṣínà Peter. Ọba bí Olódùmarè kò sí. Dàsákì ò ní kó lára ọmọ ọba. Kì í tọ́ lára ọba. Kì í tọ́ lára ọmọ ọba kó má kú. Dàsákì. Ṣé òwe ni? Ó dáa. Òwe ni. Ó kù mẹ́ta. Mẹ́ta. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Ọba. Ṣé kí n fi yín lẹ́yọ̀ kan? Kí ló kọjá wájú ọkùnrin mi? No. Ẹni ló bá fi ló bá ń pa. Wọ́n sọ no. No, no. Ọlọ́run ní jẹ́. Ẹ tún ti sọ no yẹ. Wà á mú yàrá mi sọ bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀. Wọ́n ẹ tún ti sọ. Mi ò sọ. Mi ò sọ. Ṣé wọ́n sọ? Olóòtú mi gbọ́. Mi ò gbọ́ ṣùgbọ́n. Mi ò sọ. Ó gbọ́. Mi ò sọ. Ó dá mi ò gbọ́. Dá padà. Dá padà. Mi ò gbọ́. Ẹ ṣe olóòtú. Ó dà pé tí ń lò gbàjọ fún mi o. Tí mi ò ní sùúrù o tí mi ò fi gbọ́ tẹ sọ ẹ tí ń lò gbàjọ fún mi o. Ṣé rí wọn sọ pé wọn lò gbàjọ fún mi wọn kàn ní ẹ sọ. Tí sọ náà pé ẹ lò gbàjọ fún mi. Mo rántí àwọn kí mi yìí. Ó yá. Mo sọ mẹ́ta. Ẹni jí kìíní. Ẹni tó jí kàkàkí ọba. Mo ló ti fẹ́ fọ́n. Èdè mẹ́rin. Ó kẹ́ ọ̀kan. Ọba ló ń bá lórí gbogbo. Ẹ̀rọ ọba ni mo bá ọba tó. Ẹ̀rọ ọba ni mo bá ọba tó. Ẹnìkan ká ló sọ pé òkèrè ẹnìkan kéré àfihàn ọba bàbá rẹ̀. Rárá. A ò ní rírú ẹ̀wọ̀n lọ́lá bàbá lókè ìwà wọn. Òun ni kó máa dá wọn lẹ́jọ́ ọ̀rọ̀ ẹnu wọn. Òun ni kó máa dá wọn lẹ́jọ́ àwọn aṣebi. Wọ́n bínú títí sọ́dọ̀ sólé àwọn mọ́. Ọba. Ilé ọba ló bù sí o. Ẹ̀wọ̀n ló bù sí. A ti kọ́ ní sí màmá Sàláwà túbọ̀ o.
ẹ̀ńdúró dídí bẹ́ẹ̀mi kì í ṣe fáìtà o. Oya. Ẹ̀sán lé ní okòó orílẹ̀-ọ̀ọ́dúnrún orílẹ̀-ẹgbẹ̀rún kan. Oya. Tí Yorùbá bá sọ wípé ènìyàn sun oorun adìyẹ, kí ló túmọ̀ sí? Tó bá lọ sọ̀rọ̀ adìyẹ tàbí kó sì bóyá ó dẹ̀ sùn bí adìyẹ náà, kí ló túmọ̀ sí? Sorry, Wọ́n ní bó ṣe wà yẹn oorun adìyẹ ló máa ń sùn. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀? oorun adìyẹ. Oorun adìyẹ ló máa ń sùn. Oorun tí ò wọra. Tí ò wọra, tí ò wọra bẹ́ẹ̀ ni, tí ò wọra, tí ò wọra. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ṣé pákó náà lẹ́ ń tà ni? Ṣé mi? Mo jẹ́ onímọ̀ ẹ̀rọ. Onímọ̀ ẹ̀rọ, ẹ̀rọ ewo. Mo rẹ̀ tún jẹ́ amòfin. Bẹ́ẹ̀ ni olóòtú. Ọ̀rìnléní-ọgọ́rin. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ tẹ́ ń ṣe, tẹ́ ẹ bá jẹ́ onímọ̀ ẹ̀rọ, iṣẹ́ wo lẹ wò pé ẹ máa ṣe? Pákó. Ó jẹ́ wa lọ́wọ́ ìgbàjọ. Mo fẹ́ àwọn olùkọ́ àti orin ló jẹ́ wọn lọ́wọ́. Kí ni? Àwọn bí ẹ̀wọ̀n Ẹ̀gbá. Orin jẹ́ wọn lọ́wọ́. Ọ̀rìnà Ṣọ̀lá. Bàbá Gani àgbà. Bẹ́ẹ̀ ni pákó sì jẹ́ wa lọ́wọ́ ìgbàjọ. Ó jẹ yín lọ́wọ́ gan-an nígbàjọ. Bẹ́ẹ̀ ni olùtú. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ amòfin mọ́, ṣé ẹ máa padà sí pákó? Mo ti fẹ̀yìntì sórí sẹ́wọ̀n bẹ́ẹ̀. Ẹ ti fẹ̀yìntì? Mo fi ọkọ̀ ṣiṣẹ́ onímọ̀ ẹ̀rọ, mo fẹ̀yìntì, mo sọ wá lọ tó nípa amòfin. Mo sì jáde. Ẹ ṣẹ̀ṣẹ̀ di amòfin báyìí? Bẹ́ẹ̀ ni olóòtú. Bàbá mi, ẹ ṣiṣẹ́ ìmọ̀ ẹ̀rọ. Mo fẹ̀yìntì. Ẹ fẹ̀yìntì. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ nípa iṣẹ́ òfin. Kọ́ nípa iṣẹ́ òfin. Kí lẹ fẹ́ fi ṣe? Mo fẹ̀yìntì sí ẹ̀rọ náà. Ó jẹ́ nǹkan tó wù mí. Nígbà tí wọ́n gbé kíní wá sálẹ̀ tí mo fi fara mọ́ ní ewé dìdí kan wá tá a fọwọ́ sí. Ẹni yẹ. Ìwé àpègede. Àpègede. Ẹ fi gbọ̀n ọjọ́ kà. Oya. Ọ̀rìnlé. Gbẹ̀fọ̀. Mẹ́rìnlé ní. Ẹ jẹ́ wò. 1784. Ọgọ́rin. Ìbéèrè kẹrìnlélọ́gọ́rin lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ọ̀tọ̀ láàrin àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Dòdò, ẹ̀wọ̀n àti àwọn. Àti àwọn. Ẹ̀wọ̀n ni wọ́n ń sọ̀rọ̀ sí ilé túbú. Ẹ̀wọ̀n. Kí wá ni àwọn? Àwọn ló fi ń kó ẹja. Tó fi ń kó ẹja. Ṣùgbọ́n ẹ̀wọ̀n. Àwọn kí ni. Ó bá fẹ́ bá ẹ̀wọ̀n yìí náà fẹ́ bá ti ilé túbú mu ni mo ṣe fún àpẹẹrẹ yìí. Ẹ̀wọ̀n ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Mọ́mú gàrí. Mọ́mú gàrí. Mọ́mú gàrí ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n nìyẹn. Àwọn ni wọ́n fi ń kẹja. Ló dá. Okòólé-mẹ́sàn-án ó lé ní àádọ́rùn-ún wọlé ní ẹgbẹ̀rún kan. Ó yá. Kí ni ọ̀tọ̀ láàrin
àbà àti dòdò àbà rédò àbà ọ̀bà ní ahéré làbà ní sọ̀pàkó nínú oko. oko. Ẹni àgbà ní bàbá ẹni tá bá lábà ní bàbá. Ó yá kí wá ní àbà. Ẹ fún mi ní ẹ̀làmí lóye yìí. Èmi Mo fẹ́ mọ àbá yín. ẹ fẹ́ mọ̀ ẹ jẹ́ kán parẹ́ náà máa sọ fún yín. Mo fẹ́ bá tìrì síwájú màá n ti gbọ́ rí. Àìsàn àbá ló mẹ́rin wá jẹ ìgbà lóko. Ẹyẹ ìjẹ̀gbà. Àìsàn àbá ló jẹ́ kí ẹyẹ wá jẹ ìgbà lóko. So èso kan ní tẹ́yẹ jẹ. Àbà. Ó dẹ̀ Ẹ tìrì síwájú lójú náà. ṣe ibi tó ń lọ ibi tẹ́ ń lọ ó kù díẹ̀ tó bá ṣe pé ẹja tán màá fún yín bàbá mi. Àbà ṣé kìí ṣe so. Nǹkan méjì làbá lè jẹ́ ẹ dẹ̀ ti ń lọ sí ti àkọ́kọ́. Àìsàn àbà. Ẹ sọ ẹ tó rí yẹn kọ. Àìsàn àbà. Ló mú Ẹyẹ wá jẹ̀gbà lóko. ẹyẹ yín jẹ̀gbà lóko. Wọ́n jẹ́ kí ẹyẹ yín jẹ̀gbà. Ẹyẹ yín jẹ̀gbà ṣùgbọ́n àìsàn Àbà. kí wá làbà. Àbà oúnjẹ yẹn ni. Àgbàrẹ̀. Ọjọ́ dúró náà. Dúró. Sọ ẹ̀fọ́ mo ti gba ilé. Rárá bẹ́ẹ̀ ni ẹ ti Mo lè ti ń. rárá tẹ́ ẹ bá gbà. Ẹ̀yin agbẹjọ́rò àbọ̀ ẹ̀rí òtó nílé ẹjọ́. Olúwa mi ẹ̀rí yóò pé. Olúwa mi ẹ̀yin lẹ sọ wípé àbọ̀ ẹ̀rí òtó níwájú adájọ́. Olúwa mi nípa ẹ̀rí tó wà níwájú wa báyìí ẹ gbà àbọ̀ ẹ̀rí la. Àbà. Bámi yọ. Àìsàn àbà ẹ mọ̀ pé igi làbà yẹn. Èso ni. Àìsàn àbà ló mú ẹyẹ jẹ̀gbá ló. Àìsàn pé kò so. Èso yẹn náà àbà náà ń pè. Àbà náà ń pè. Àbàkọ́ ni wọ́n ń pè. Àbà náà ń pè so oní ìgbá. Ìgbé tó so ìgbá. Bẹ́ẹ̀ ló igi tó so ìgbá kan náà ń pè. Igi ìgbá. Bẹ́ẹ̀ni. Ṣé wọ́n á sọ pé. Bẹ́ẹ̀ni irú ìtàkùn tó so ìgbá. Ṣé wọ́n máa ń pe igi yẹn ní elégédé. Ìgbá ẹ fún mi. Ṣé wọ́n bàbá mi nípa ẹ̀rí tó wà níwájú wa yìí ṣé wọ́n ń pe igi yẹn ní elégédé. Sísì kí ni. Igi ó súnmọ́. Ó súnmọ́. Ẹ jọ. Ẹsẹ̀ ló tù. Àbà náà tún jẹ́ túbú. Ẹ̀wọ̀n ìtúbú gangan ní àbà. Nígbà yẹn tí wọ́n bá fìyàn sínú àbà wọ́n á lu ìsàlẹ̀ ògiri yẹn báyìí. Kò ṣe torí atẹ́gùn o. Ẹni tí wọ́n fi sí inú túbú yẹn á kó ẹsẹ̀ jáde, ẹsẹ̀ á nà jáde. Ó lè bí ògiri yẹn bá gùn báyìí ẹsẹ̀ á nà jáde. Òun máa wà nulẹ̀ wọ́n wá máa kó àwọn nǹkan kò ń ṣe nǹkan tó lè gùn kẹ́jẹ̀ jáde o. Wọ́n á máa kó àwọn nǹkan tó jẹ́ pé àwọn ọmọdé tó bá ń ṣeré kọjá wọ́n máa bú pé òun á máa jẹ̀rora nulẹ̀ pé
kò wá ní fẹ́ lọ sábàmọ́ tí orí bá yọ tí ìjìyà yẹn tó bá pin kò ní fẹ́ padà sábà torí ìrora tó máa jẹ ibẹ̀ yẹn ni àbá gangan. Okòó-lé-ní-ọgọ́rin orílẹ̀-èdè kan. Okòó-lé-ní-ẹgbẹ̀rin. Ogún mẹ́rin 80. Ẹgbẹ̀sán. Okòó-lé-lẹ́gbẹ̀sán. Okòó-lé-lẹ́gbẹ̀sán. Ó yá. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Tàwa sínú ìkúdù. Ìkúdù. Ó tàwa sínú ìkúdù. Ní àmì yọ. Ẹ̀rí ò tó. Mo ti parí ẹ̀, ẹ̀mí mímọ́ gbé jáde. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ìtumọ̀ ẹ̀ ni ẹ fẹ́. Ọlọ́run alágbára. Nígbà tí èyí bá pé ọwọ́ ẹni sọ̀kò sójà. Oníkàsọ̀ kó sóyà ló bá rí wá. Dúró. Ní sùúrù kó padà. Bóyá tẹ́ bá gbà àwọn ọmọ. Ó tàbá sínú kúdù. Ó nígbà tí ọlọ́mọ àpẹẹrẹ ọmọ sí bí ẹnu ajáde àpẹẹrẹ. Ìtumọ̀ ẹ̀dẹ́gbẹ̀ ń sọ. Ó ń ṣe òwò tí ò bí wọ́n ti máa ṣe òwò ìṣẹ̀mọ̀ tí ò mú èrè wá. Bẹ́ẹ̀ni. Pàtẹ́wọ̀. Ẹsẹ̀ lóòtù. Ìkúdù ni gbalasa òfurufú ni ìkúdù. Ó kàn ń ta fàsíkò ń ṣòwò sí tí ò lérè. Ó pọ̀ mi sínú ajáde àpẹẹrẹ. Ẹ fẹ́ràn òṣèlú? Ẹ ń ṣòṣèlú? Òṣèlú. Ẹ ṣe rí? Torí ó dà pé ẹ ṣe ìmọ̀ ẹ̀rọ fún ọdún mélòó? Ọ̀pọ̀ ẹ̀rọ tó fẹ̀yìntì. Ó tó bí 30 ọdún. 30 ọdún. Lẹ́yìn 30 ọdún, ẹ wá ṣe sọ pé ẹ fẹ́ lọ di agbẹjọ́rò. Bẹ́ẹ̀ ni olóòtú. Ẹ wá fẹ̀yìntì síbẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni olóòtú. Mo lọ sí ilé ẹjọ́ ọjọ́ kan. Mo ró dẹ́dẹ́ mo kàn dúdú. Gbogbo aṣọ dúdú, ẹ̀wù funfun, torí funfun. Mo ti wọ ilé báyìí. Wọ́n kàn bá di pé orí ló ti ní wílẹ̀ òṣèré. Kò mọ̀ pé ìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ̀kí mi lówó. Bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ṣe kún tó lówó pé. Àwọn agbẹjọ́rò àgbàrí. Agbẹjọ́rò àgbàrí. Inú mi dẹ́ dùgbò àrùn. Ó rẹ̀ gidi fi mi wé. Inú mi á dùn kẹ́tẹ́ tí bá rí ilé ẹjọ́ náà. Ẹ̀rù gan máa bàdájọ́. Gbà mí. Ẹgbẹ̀fà lé ní 40 àti 5. Àrùnlélógójì lé nígbẹ̀fà. Tí Yorùbá bá sọ wípé ènìyàn ní onífọ̀n olè kaná, ó kájú ẹ̀, ó lákùnláka, ó ka oṣù. Bí àbárakùnrin yà, ó nífọ̀n olè kaná, ó wà, gbajúmọ̀ wà. Ajẹ́pọ̀ owó wà, èrè tún wà o. Pé ó ka oṣù. Onífọ̀n. Ìtumọ̀ lẹ́ni kí n sọ.
wọ́n ní èèyàn ní ìfọ̀n ó ní èékánná ìtumọ̀ ẹ̀ nìyẹn pé kò sí pé ó jẹ́ nìkan tó ètì ìṣúná ṣe. wọ́n fẹ́ ìkànnà mi wọ́n lè ìfọ̀n. Then bá mi yọ then yẹn ẹgbà mú kan ẹgbà. yóò lọ dẹ̀. Ó dà then ilé ìmọ̀ṣẹ̀ mú mo fi yẹlẹ̀. Kó tó di pé Ọlọ́run bọ́ta búrẹ́dì wa láti ní wèrè ńlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ. Gbogbo olóòtú. Bàbá mi. Gbogbo ọ̀sẹ̀ fẹ́ nìyẹn. Ó yá ẹsẹ̀ sí. Ṣé pé fẹ́ràn bó ṣe ń bá bọ̀ yìí. Báwo mo fẹ́ràn kí ló wà láyé? Kí ni? 1,260. Ẹgbẹ̀fà ó lé ní ogún ọgọ́ta. Àwọn Yorùbá ní àgbásí mú àkìtàn gele. Àgbásí ní mú àkìtàn gele. Àgbásí ló mú àkìtàn gele. Bẹ́ẹ̀ni. Tó lọ́wọ́ fún ọgbẹ́ ti di ẹrù tí wọ́n àgùntàn tó ń dọ́ta sáàtàn àwọn tóbi. Bí relé tó wà ní kí ni tí mo wí yìí? Kí ni tí mo ẹ̀ àti pé ìgbà wọn la lè lò. Pé àgbásí pé wọ́n lu tiẹ̀ wá ilé ìlú tiẹ̀ wá òun ló jẹ́ kí àkìtàn wá dàbí òkè. Kí ni ìgbà tá lè lò tí òwe yẹn lè jáde tẹ́lẹ̀ pa òwe yẹn fún wa? Tí wọ́n sọ pé wọ́n ní àgbà ló ń gbà pé tí ìgbọ́dọ̀ wa pa nǹkan mọ́ra ni wọ́n jẹ́ kéèyàn ga. Èébú dọ̀la pé àgbà máa gbà mọ́ra. Mi ò rò pé ó lè lọ bẹ́ẹ̀ yẹn o bàbá mi. Ẹ̀rù bẹ́ẹ̀ pé. Tó bá ní ìkan omi ló ń sọ ló ń dìbú ló ń dàgbàrá. Tó bá ní àgbásí ló ń mú àkìtàn gele. Tá bá lò báyìí nǹkan bóyá kéèyàn máa jẹ gbèsè díẹ̀díẹ̀. Wọ́n di gele mọ́. Ó yá ẹgbẹ̀rún kan. Kò san. Ó tún yá níbí kò san. Ó wá lọ yá lọ́dọ̀ ẹlòmíì láti fi san tibí. Èlé ń gorí ẹ̀ àgbásí ló wá mú àkìtàn yìí gele. Ṣé mọ̀ pé gbèsè yẹn nígbà yẹn ó ti di àkìtàn fún. Bẹ́ẹ̀ni. Ó ti di nǹkan ẹ̀gbin fún. Àgbásí ló mú àkìtàn gele. Mo mọ̀ pé ọ̀nà míì tún wà téèyàn tún lè gbà lójú ilé tí mo sọ. Tí ìbá jẹ́ kéèyàn tó ìbọn di ọlọ́lá kan máa kan fún àpẹẹrẹ ẹ̀rù tó kọ̀wọ̀ sí pé gbámọ́ra pé wọ́n mọ́ jẹ́ kéèyàn di àgbà pé ó tún dàbí tí mo báyìí. Well, ẹ sọ wẹ́ẹ̀ yẹn ni o. Ayé ò jẹ́. Ẹ sọ wẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ ìlú ìkọ́ni fi jábọ̀. Ayé ò jẹ́ kí n gbádùn. Ó sàn ju ayé gbàgbé mi lọ. Ẹ̀yin ń lo àkìtàn bíi nǹkan tó dáa. Ó yẹ yín nǹkan tí mo gbìyànjú láti. Ẹsẹ̀ pé kòtò ló wà tẹ́tẹ́lẹ̀. Ó wá ń di òkè. Tí ẹ bá gbà nǹkan mọ́ra. Ṣé àwọn pé ẹ̀yin àgbà sọ wípé àkìtàn làgbà. Torí oríṣiríṣi nǹkan lèèyàn máa ń sọ sákìtàn. Bẹ́ẹ̀ni. Àgbà gbọ́dọ̀ máa gbà mọ́ra. Ojú tẹ̀yìn fi ń wo nìyẹn. Ojú tẹ̀yìn fi ń wo nìyẹn. Ojú àgbà lẹ́yìn. Àgbà oríṣiríṣi nǹkan mọ́ra. Nínú ẹ̀gbin lọ là ń gbé.
ẹni bá fara yọ́lá jọ̀wọ́ fara ayé gbin nínú ẹ̀gbin lọ láńgbéṣọ. ètò gbẹ̀yìn nìyẹn. èjìléní èjìdínní mi ò sọ Ìgbò èjìdínní okòó ó lé ní àádọ́rùn wá lé ní ẹgbẹ̀rún kan. àádọ́rùn 90 nìyẹn. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. kí ni tí wọn àkànlò ìlú ó pàdé ọ̀rẹ́ dà ó jẹ́ kíkí ní kó lè sí ó jẹ́ kán fìdí ilé rẹ̀ wá pàdé ọ̀rẹ́ ìdà pé ìwọ ó jẹ́ kán fọwọ́ gbèjẹ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀ ó wá pàdé ọ̀rẹ́ ìdà ó jẹ́ kó lè sí. ó ṣe yìí ó pàdé ọ̀rẹ́ ìdà ó farabalẹ̀ ọ̀rẹ́ la fi ń náyàn onídìí díẹ̀ ogun kan ju orí lọ. ó wá pàdé ẹ̀dá. òkè yẹn báyìí òkè yẹn. mi ò rán kò jáde lẹ́nu mi kò jáde ẹgbọ́ kò jáde. bàbá mi ṣe gbọ́. kò jáde. mo fún yín. ẹni kọ́ta padà. kéèyàn pàdé ọ̀rẹ́ dà ni mo fún yín. tó bá ní like the other way round. èèyàn pàdé ọ̀rẹ́ dà nìyẹn. èèyàn dẹ̀ lè lò bẹ́ẹ̀ ṣe sọ yìí o mo gbà pé èèyàn pàdé ọ̀rẹ́ dà sísì ó ṣe é lò bẹ́ẹ̀ ó ṣe é lò bẹ́ẹ̀ tán. ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún owó kì í síbẹ̀. bàbá mi téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ ìsọ pákó ó ṣe bẹ̀rẹ̀ o ṣé lẹ́yìn ò bẹ̀rẹ̀ ìsọ pákó ní ìgbàjọ. bàbá mi pẹ̀lú ẹ̀rí tó wà nílẹ̀ yìí ṣé kò bẹ̀rẹ̀ ìsọ pákó. ó bẹ̀rẹ̀ bàbá mi inú mi dùn láti rí yín nítorí pé tí ẹ̀yin tẹ́ bí wa tẹ́ bá ń nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe ó jẹ́ ìkọ̀ ìwúrí fún mi tó jẹ́ wípé a máa jẹ́ káwa náà máa wò pé Ọlọ́run ò ṣe o ká tún máa tẹ̀síwájú o kí nínú nǹkan tá à ń ṣe o tí ẹ lè fi dìde láti ìjìnà rere láti wá síbí láti wá ṣe Masoyinbo. ẹ̀yin lẹ bí wa. nígbà tá à ń sọ̀rọ̀ nísàlẹ̀ ọmọ 3 ló lọ sílé ẹ̀kọ́ gíga tí mo ti ṣe tán 3 owó gọbọi ẹ kú iṣẹ́ ẹ ṣe gan ni nǹkan tí ó mí nínú ẹrú yín kò ní dìbàjẹ́ o ẹ máa lé sí ní ẹ ní mọ̀kúrò láyé lágbára Ọlọ́run. ẹjọ́ mo fẹ́ sọ ọ̀rọ̀ kan mo fẹ́ bọ̀ àti parí torí ọ̀rọ̀ yẹn. àti parí o. It's okay. It's okay. ẹjọ́ mo fẹ́ sọ ni pé owó yìí mo fẹ́ fún àwọn kan ni. Ó dáa. mo fẹ́ sọ nípa ẹ̀. Ó dáa. ni mo fẹ́ sọ. torí ìyẹn ni mo fi ní yọ it's okay yẹn. ẹ má jẹ́ kó owó yẹn lọ. ẹyẹ Masoyinbo. bẹ́ẹ̀ tí yẹn. mo fẹ́ fún owó yìí fún àwọn kan ni. bí mo ṣe wá fẹ́ sọ. tí mi ò sọ Ìgbò ni mò ń wò. ṣé ẹ fẹ́ sọ bá àbí ẹ máa sọ fún mi lẹ́yìn. máa sọ fún mi lẹ́yìn. ọ̀rọ̀ tó lè fẹ́ kó dín fún àwọn tó fẹ́ fún. kó dín. fún àwọn tó fẹ́ fún. yọ̀dà tó bá jẹ́ àwọn tí ó ṣe kíní ni máa fi sí. eléyìí wọ́n ní ká gbé fún yín iléeṣẹ́ trophy àwọn ni wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà yìí. ó ní òwe àwọn ẹ̀yin bàbá wa kan tí mo ń fẹ́ wọ́n ní ifá tó bá gbé ni là ń gúnyán fún.
òòṣà tó bá gbé ni là ń pabì bọ ifá tó bá gbé ni là ń gúnyán fún òòṣà tó bá gbé ni là ń pabì bọ torí iṣẹ́ tá à ń ṣe yìí àwọn tó bá ń gbè wá tó ń gbè sẹ́yìn wa àwa náà à máa sọ̀rọ̀ wọn dáadáa kí àwọn èèyàn lè mọ̀ wípé wọ́n ń gbè sẹ́yìn wa o láti lè máa jẹ́ kí èdè àti àṣà Yorùbá kó lọ síwájú sí i torí tí ò bá sí ọrùn orí kò lè dúró kò sí bí èèyàn ṣe lè ní ọgbọ́n tó àbí kó ní ọgbọ́n àpilẹ̀rọ àbí tó nímọ̀ àpilẹ̀ àbí kó ní òye tí ò bá rí owó láti lè tì í àgọ́ máa wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀rọ alágbèéká àbí kó kọ sílẹ̀ lásán ni kò ní játa ṣùgbọ́n àwọn iléeṣẹ́ bíi trophy àwọn ni wọ́n ṣe agbátẹrù fún wa àwọn náà ní ká gbélé fún yín àwa náà eléyìí ìrọ̀rí àbí ni ẹ fún yín ìwé yìí náà àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá ìyá wa kan náà kọ Florence Afilaka àwọn ni wọ́n kọ wọ́n ní ká fún yín nìyẹn náà aṣọ náà wà ń bí fún yín àti ìfamílé lẹ́ẹ̀kẹ́ máa fi fa fomi mu eléyìí láti máa mu tíì aṣọ míì náà tún wà ń bí àwọn the fabric place ng àwọn ni wọ́n ní ká fún yín ní aṣọ tí ó wà ń bí báyìí ẹ ṣé gan ni o tẹ wá o inú mi dùn láti rí onígbà fún gbàdá nílé gbà fún mi rí gbà fún gbàdá lóko ẹni tó bá fi ìṣòro rẹ sí láti oko àfi ọ̀rọ̀ rẹ sí láti ilé gbọ́dọ̀ fún lélẹ̀ ètò ẹ̀kọ́ fún ọmọ yín. ẹ ṣé gan ni o ọmọ tó bá kàwé jáde tí ò fẹ́ wáṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ fún rẹ̀. ó wà fún tó dáa ẹ ṣé gan ni èmi náà mo máa kà torí kí n bá lè ka nǹkan tẹ́yìn ti kọ màá lè ní mọ̀ sí láti mo ṣe máa lówó sí. adúgbò lọ́wọ́ náà Elédùmarè ètò tí jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o á ti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o tí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ̀ fi wọ́n wà ní sáà yìí Ọlálékàn Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà rẹ̀ arígbèjì sọ́ọ̀dọ̀ fi roko arígbèjì ọrọ̀ dọ̀fí bọ́ àlédè jí ọba kó tó dìgbà gbà mí ire o ẹ ṣé gan ni o. èdè yìí kò gbọ́dọ̀ parun ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo mbi. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo mbi. Kamari, Masoyinbo. Masoyinbo, Masoyinbo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Masọyinbo, Masoyinbo.